ni wọ́n máa kí ọmọ ọba Adéọlá ni wọ́n máa kí ọkọ Sandra wọ́n máa pè ọmọ ọba Àkànní ni wọ́n máa kí kábíyèsí mo bá ń kí ẹ tá a máa lẹ̀ mí lówó Àkànní ni wọ́n máa kí Àkànní ni wọ́n máa kí ọmọ ọba Àkànní ni wọ́n máa kí bí mo bá ń kí ẹ tá a máa lẹ̀ mí lówó Àkànní ni wọ́n máa kí. Adéníkà pé ká mo tún ti gbàròyé mi gbòde dàsọ fún jòdì ọmọọba tí fẹnu kọrin kòkó yá pé ká ti sòdúdùn tẹnìkan èjìká dàsọ fún jà pé kẹ́dí ọmọọba lùràwọ̀ níbo mọ̀ wá ń lọ lónìí ìdásọ fún jò eléré ilé ọba ni mò ń lọ àpèkẹ́ ògbódì ilé ọba lẹ́sẹ̀ kan ó dilé bàbá mi ẹ̀gbọ́n mi olówó tí fowó tàánú Adéọlá ọkọ Sandra owó bàbá Blessing ẹkùn bàbá Felicia àpèkẹ́ ògbóǹlé rẹ̀ lódì ọjà rẹ̀ Àkànní tí ẹ bá sọmọ tí ń bẹ láyà obìnrin ni bí ọba ti sí ìbàdí tí ń bẹ lẹ́yìn tó rí rètérètè ni Àkànní dára lẹ́wà ju ọmọbìnrin lọ èyí fún jọ̀wọ́ adúmáradé rẹwà lọ́kùnrin ni ẹni obìnrin kò lọ́nà tó bú sẹ́kún ó ní bákẹ́ni jọkọ ẹni àti ìjálé ẹni owó orí ọkọ Sandra ibẹ̀ ni mò ń lọ lónìí ọmọ Adéọlá ní jẹ́ Adéọlá wà nípò bàbá mi nítorí ọmọ Adéọlá lẹ́ni tí ń kọrin àpèkẹ́ ògbómọṣẹ́ kábíyèsí lẹ́sẹ̀ ọba Àkànní Adéọlá àpọ́nlé tí ń bá ṣe fọ́ba bí ń bá ṣe fọ́mọba kò tí pọ̀ ọjà rẹ̀ òsì onímọ̀ ẹ̀ ọlọ́run onípa ọlẹ́kùn. Àkànní ni wọ́n máa kí ọmọ ọba Àkànní ni wọ́n máa kí bí mo bá ń kí ẹ sá máa lẹ̀ mí lówó Àkànní ni wọ́n máa kí. Àkànní mọ̀mọ́lé àwọn bàbá rẹ̀ dáadáa Adé Mẹ́síkò mọ́ gbòógì bàbá rẹ̀ olówó tí fowó ṣàánú Adé Mẹ́síkò dákun má ẹ gbàgbé mi dákun ṣàánú mi ọjọ́ ń lọ máma màjó dìgbàlẹ̀ ẹ bá ṣó tó bá mi ṣe wọ́n sọ pé olówó tí fowó ṣàánú lọ jẹ́ ẹni ọlọ́run fẹ́ tí ọlọ́run yàn lọ́rẹ́ mi wá ó ní máa bóun kí ọ̀gá òun dáadáa ó ní ẹni tá a ṣe lóore tí ó dúpẹ́ ó ní bí ọlọ́sà akẹ́rù ẹni lé Adé Mẹ́síkò owó nítán lọ́wọ́ rẹ̀ owó nítán lé rẹ̀ ọ̀rọ̀ bí ẹkún bí ìbànújẹ́ ọlọ́run oníjọ́ yálé yín wá ẹni rohun gbé sọnù bí ó ṣe bí ọmọ ò ní kú mọ́ ẹ lọ́wọ́ aya ò ní kú mọ́ ẹ lójú ìwọ náà ò ní bọ́ sọnù lọ́dọ̀ wọn ọ̀yà ọ̀rà ò ní yáwọ́ kú. Àkànní ni wọ́n máa kí ọmọ ọba Àkànní ni wọ́n máa kí bí mo bá ń kí ẹ sá máa lẹ̀ mí lówó Àkànní ni wọ́n máa kí. Àkànní mo wá fẹ́ gbalẹ̀ àwọn bàbá rẹ̀ lọ lọ́rọ̀ ọmọ tí ọba mọ́lé bàbá ẹ̀ àfibí sólórí ọmọ ni adáláyálé àwọn bàbá rẹ̀ ní Kwara State lọ́hùn-ún ọmọ ẹlẹ́rìn mẹ́ta dálámọ̀ gbòkè àwọn bàbá rẹ̀ ọmọ Adédùnmóyè Àkànní ọmọ Adéròmù ọmọ tó bá wọ dúdú àtúnwọ̀ funfun àwàràbàrà bàbá àwọn ẹ̀wù ọmọ Adédùnmóyè mọ́ gbòkè àwọn bàbá rẹ̀ ọmọ Adéròmù ọmọ Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ lárẹ́ ògún àti kékeré marí ọdẹ kọ̀dẹ̀gbẹ́ kọ̀ọ̀dẹ̀ kó lọ ọba wọn kòkòrò ẹ̀fọn òkúnlé òrokoroko gbọ́wọ́ fújà lẹ́kùkùté Àkànní gbọ́wọ́ fújà lóbìnrin má pẹ́ lóko bí ẹrú má rìn lẹ́yìn bí ìwọ̀fà má
tètè dé kọ́ ọmọ bá yọlẹ̀ Adéọlá Àkànní mọ gbókì bàbá rẹ̀ àfijú l'Àkànní ta ló lè mọ̀ kó lè roko àpáàdì gboko mọ́ra àpáàdì tó dojú dògiri tògiri ní kúkú ṣe ẹ má mi kùkù tẹ Adéọlá ẹni tó mi kùkù tẹ ara rẹ̀ lómi ẹni tí bá ń ṣàdéọlá kan ní ara rẹ̀ ní ṣe Àkànní ọmọ sunsun amúdìtò oyin bàbá yín fẹ̀yìn taraba ó gbóhùn ẹyẹkẹyẹ nínú igbó ọgbọ́ tàdàbà ó tún gbọ́ tòrófó ọgbọ́ tẹyẹkẹyẹ nínú oko Àkànní ọmọ ṣe pé àdá ńlá ọmọ kóróyìn ó tó lọ ọmọ pankẹ́rẹ́ dùbú lóyin ọmọ gẹ̀gẹ̀jẹ̀ orí oyin yóò lé ní lélẹ́rìn ọmọ àwàlà wílí tí ń so báńkì ìmọ̀gbà àyà Àkànní ń bẹ níṣẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀ Adéọlá Àkànní Adémẹ́sì kò mọ gbókì bàbá rẹ̀ ẹ̀yìn tún ló kọ Àlàkẹ́ Ajíbọ́rọ̀ tó ní Ìgbàjà Ajíjọlá ọmọ òkò Ajígọlá ọmọ Bákẹ́lẹ́ ojú ogun òkò nírètí Ajíbóbìnrin sá lọ òkò Àkànní ẹ wò òkò kò jẹ́ nbókò méjì gbélé lé bàbá tó bí yín ẹni bá bókò méjì gbélé ọmọ Adéọlá bí ẹni tí ń bá wọn ọba gbélé ni gángan lè léṣe ẹjọ́ ọmọ òkú ẹlẹ́rìn oko l'Àlàkẹ́ wọ́n sì mọ kí bàbá rẹ̀ ìyá Àlàkẹ́ ìní tó àṣà ní tègbó ìyá dáná Àlàkẹ́ lóró sùnlẹ̀ fóyún ogúnjọ́ ẹ̀yìn lẹ́ni bóyún bá lè ṣẹ́ ọṣẹ́ bóyún rè ṣe lè jò òjò ìgbà tí ó yan ọ̀sẹ̀ mọ́ ọmọ àdá ńlá fòsùn náà pọnmọ ní pópó òjọ́ lọ́fi oko l'Àlàkẹ́ nìyẹn Ajíbóbìnrin sàlọ òbò ẹ̀yìn lọ́mọ Sámú kóróró ọmọ Sámú kẹrẹrẹ Àkànní mọ gbókì bàbá rẹ̀ ọmọ Sámú kárárà kọlọ́rọ̀gùn bá lè gbàgbé omi kọ́ka ńláńlá bá lè sorogún jẹ lọ́gán ọjọ́ kílé àjùmọ̀gbé kọ́ wá dílé àwọn nìkan ṣoṣo kọ́kọ́ àjùmọ̀fẹ́ kọ́ wá dọ́pẹ́ ẹ̀yìn nìkan ṣoṣo kò nírètí Ajíbóbìnrin sá lọ bò. Àkànní Adémẹ́sì kò mọ gbókì bàbá rẹ̀ ta lẹni tọ́rẹ́mì wá Adéọlá ẹni Ọlọ́run ń fẹ́ lónìí wá bóun dúpẹ́ lọ́wọ́ yan lẹ́ni tá a ṣe lóore tí ó dúpẹ́ bí ọlọ́sà akọ́nilẹ́rù lọ ni òsì onímọ̀ yan Ọlọ́run nípa yín lẹ́kún. Àkànní ìlú àdá ńlá o Adémẹ́sì kò ibẹ̀ lọ lajú ti